se o limo igbese akoko ni pe awon baba wa ma gba ti afun won awon obi awon mo ida e koko o pe goke lo ba awon baba wa won fe gba ti afa awon mo yi eh o wa albaraka e ba so kini ko waju won eh won fe gba ti afa awon mo yi eni o ba ti fe se wo limo komo pe nawo ni e sanwo pe won fe gba ti a niyan ba di je tori mu to lowo lowo ti esin lohun ti eni ti won ro pe yoku wa ku to si mo pe so gbo ti lagbaja awon asiko ti wa si mo wulo lo lohun fe ka ma se lo fi ni wa amuri ahlaka bis salati wastabiria ma pa won mo re yawo re omo odo re atejo ma pa won lase ki won mo sugbon wastabiria le ya ni suru mo so pe mo ti wi titi o su mi ma je osu o lo pe ba ti ba nbe lodo re olodun ni pa pe la nasi aluka risiko gbogbo nte ni laye owo te ni ile te ko gbogbo nte ni olodun ni ngo ni di kankan nu e pa pe mi mo fun yin sugbon wale akibatu li takwa ati botan rere lodo olupayo ologun oba ni o bo si to ki gbogbo eleyi ti a wi ko le ba wa je ti wa lọlọrun fi gbe to yi kale gbogbo akaje ki awon wa kon lo ile eko ko lọrun ko wa wo lajo ko yi gbogbo oru won karuko egbe ti mele ile kan won ti fe ka to bi meje mejo eyin won loju be lo ola pe eyin o balẹ je ni be ba balẹ je ni ko ni sese awon joba ilu yi ni ti ogbon lerile aye ko si ilu kan to gbon to leyi ninu tan tan ba bo pe ilu kan nbe to ni ogbon o ko si ilu na tori eni ipile ni won leyin awon arabu sẹẹri gbogbo onílẹ̀ tẹ́lẹ̀ kọ̀ọ̀kan ń gbé wọ́n ti fi àwọn kankan síbẹ̀ ẹ̀kẹ́ tó kọ́ léhùn tó pé gbogbo ohun tẹ́ ń bá ṣe ni wọ́n mọ̀ nílẹ̀ yìí o kò sí tí wọ́n mọ̀ kò sí tíjọba lè yìí o mọ̀ tí wọ́n bá kàn rí pé wọn ò ní kò pa wọn lára wọn fi lu ẹ̀ lẹ̀ ni wọn fi lẹ̀ to won ri opolopo eni ti won oro pe yo wulo to ti pada wa wulo fun won to wulo fun won se awon fun ara won le dale yi se ilu won o se dase bi faari le se to yi microphone o kini won be mi ta tin soro yi won record re ninu office won bi won se pon to ti Nigeria ba ku oni le yi wahala balẹ yi tori gbogbo iti wọn fi se ẹmi afirika ni nigeria number one kò sí ìjọba àlúta àsúnmọ kódà lamẹrika àwọn tá a wá wà níbi tá a jẹ mùsùlùmí ẹ jẹ kí ìsìlámù ẹ jẹ kó jiná ẹ sì jẹ ká máa ṣàdúà ẹ máa sin lọ́hùn ẹ máa ṣàdúà ẹ sì máa kó àwọn ọmọ yín ọ̀nà tẹ wá lè gbà kó àwọn ọmọ tẹ fi ní ní wàhálà òun náà ni ká ẹ jẹ kí wọn mọ ọ̀rọ̀ ọlọ́hun ọ̀rọ̀ anabi muhammad òun la jòkóó sí ní èní tó bá yá ntí ọmọ yìí kílẹ̀ kàmá wá fún yín ní bẹ́ẹ̀ ṣe lè máa lò ó ntí ìdásí dá kílẹ̀ kan n ó fún yín bẹ́ẹ̀ ṣe lè máa lò ó àwọn orúkọ ọlọ́run tó bá jẹ́ kéégùn ẹnìkan ò sì lé ní ti ọ̀tá báwo bí ẹnìkan ò bá ní kò sí ọ̀tá ànábì ló yẹ kó wí bẹ́ẹ̀. sallallahu alayhi wa sallam. ṣùgbọ́n nítorí kí a lè bá a mọ̀ pé ọ̀tá ń bẹ ó ní ọlọ́run fi fún ànábì ní kúlíà ó sì gbọ́dọ̀ bìlẹ̀ fọlákì
ati kuli awo sibiro bi nasi baba wa ri eni to ni ongo ni belief unu ki won fun ni nkan ojo ya re suko ti ron ni to ni se qurani o ma tu men anybody can read it now o le ri die kunku si tin be nbe nko kaliba ma annabi lọlọrun koko sallallahu alaihi wasallam fun ni kan ti o fi bori ota igba ta nbi bere si jise ti gbogbo awon ti won ro pe yo gba islam ngba awon keferi wa wo pe okunrin yi mo yo mo ko gbogbo eyan lo won wa lo se mitini won inta ma se ni pe eje ka ko ore re ba koma si re de to ba fe soro kan ko so re bi kan ko gbagbe e to ba joko le ko ma so le ri joko anabi wa joko njo na pelu awon jama le ri joko re o wa ri okunrin kan tan pe ni labidi anabi o se wa se pipo sallallahu alaihi wasallam won wa gbe pilo fun o wa gbe ri le yin simi awon yan joko lodo re le ri pe n fe suko sun lo wa ri labidi o wa ri pe ase eni ti ma gerun fa anabi ase awon keferi ti le be won ti gbowo fun pe ko ba won mu irun ori e o ti wa mu fun won adura ni e ma se o asetani oku o gbogbo oku si la ri obituari e a ri obituari setani o Allahu akbar esi leri internet o won ti won wa won mu ru ori fun won wa mu lo si odo baba alawo baba iwa so fun pe ehn owo te nisin o wa ri ko lo wa iyari to je lenu mokanla se irun ori anabi gun sallallahu alaihi wasallam eyi to si ge o po o wa wa iyari won wa won poruko anabi sallallahu alaihi wasallam won poruko yare sibi iruko kan won wa nlo mo enu iyari kokan won fi wa pari e pade won wa pari e won wa ni ki won lo fi sibi kan ga ti awon eyan ti npon ti won o pon mo ko wa gbe okuta le anabi kan se bayi ni anabi wa nri